ẹ ṣeun máa ti sọ̀rọ̀ nípa àyíká wa a sì ti gbé ẹni tó mojú òkú tó ń kobì nírè gbogbo ohun tí wọ́n sọ fún wa ẹ jẹ́ kí a parapọ̀ lórí rẹ̀ ẹ jẹ́ ká ṣe nítorí tómi bá yà wá kí ni àwọn ọba nǹkan tó pọ̀ jẹ́ a tún ti kúrò ń bẹ̀ ẹ jẹ́ ká bọ́ sí ẹ̀ka tí olóṣèlú dé olóṣèlú dé wọ́n tẹ̀ nílé ẹni à ń ṣòṣèlú ń bẹ̀ wọ́n ní nínú ìjọ òṣèlú wà ń bẹ̀ àwọn kan tẹ̀ tún sọ pé nínú bíbélì lòṣèlú ti bẹ̀rẹ̀ ṣùgbọ́n lẹ́ni afẹ́ yiri nǹkan kan wò tí ó kàn ọlọ́mọdé afẹ́ wọn ló gbà àti gbẹ́ nìkan wá tó jẹ́ pé tí ẹ bá ti lójú wọn ẹ ti mọ̀ pé òdú ni wọ́n ń ṣàìmọ̀ fún olóko tá a bá ń sọ̀rọ̀ tọ̀rọ̀ lóṣèlú dé tí ó máa ṣaṣọ lójú ogun. Thank you very much. Thank you for still being with us on the program Mixed Grill. Today we want to talk about something that is known. I think it's in the house already. They are pushing it and they are still pushing it. So but we want to, let's explain it so that you two will understand better. We have Stephen OTALORO. Stephen OTALORO is the State APC Director of Publicity. And we want to talk about criminalizing non-voting in Nigeria. They said they will punish us if you say, I'm not voting. Kì í tẹ́ sọ̀rọ̀ pọ́nìṣì nìkan. Bí èèyàn sanwó, bí òrówó san, á lọ fàṣọ pé orúkọ ọba nílùú tàbí ni. My brother, sir, welcome, sir. Thank you very much. Because I want to call you brother this morning. I don't want to call you a girl. So that maybe you talk to me like a brother, so that we understand this thing better. Because I'm so confused, and I know as the way I'm confused, Kyle is also confused. I don't know the adjective to even use. Okay, now, what is this voting? Let's explain. What's voting? Who has the right to vote? And should I? So just explain anything about voting for us. Well, thank you very much. I must say it's an honor to be here again. You see, I want to allay your fears when it comes to this proposed law. There are a lot of merits in it. And because we're just scratching the surface, we are looking only the punishment aspect as a deterrent for non-voting. Well, because that's the only language we understand in Nigeria. And that's more reason they are putting it there. And we agree that there should be a punishment, if you refuse to vote. One of the greatest things we're having in Nigeria is voters apathy. Nigerians have not been voting. Let's be realistic. We have over 100 million registered voters in the last presidential election. Hardly were we able to get 22 million that voted. And we still elected a president. Are we going to say it's an all-encompassing election? It is not. Because we are, more or less, we have over 80% of Nigerians who didn't participate in electing someone that will govern over you for the next 4 years. Probably those 80% have voted. Mr. President might likely to be there or not. And one thing I can assure you is, whoever is there will have been, there won't be this kind of problem we're having, which some people are still finding it difficult, that this mandate given to Mr. President is an all-encompassing mandate. And there won't be this problem that some people said the election has been rigged and stuff like that. If all come out to vote. But because Nigerians didn't come out to vote, that was why the oppositions are lashing on the fact that, this election doesn't involve all Nigerians. And Nigerians, truly, they know they didn't vote. And how would they participate in an election they didn't vote? Is voting my right? Is it my right? You see, now you're holding this. It's yours. If you like, you put it on. Okay. If you like, you hold it. You have the right, you have the choice to do whatever you like with it. Now, I said, for you holding this, I'll have to punish you because you're not putting it on. But you know maybe you want to put it on or you don't want to put it on because it's yours. So is voting my right or the government's right? No, it's your civic responsibility. You see, you have to be engaged in it, whichever way you look at it. You see, we say we are practicing democracy. And are we really practicing democracy? Exactly. What are we practicing in Nigeria? It's not democracy. Because we want to better this, we want to continue to refine it. But the bottom line is democracy.
You see, all the necessary ingredients might not be there yet, but we get there. And Okay. these are just part of the process. Okay, it's part of the process. Exactly. Yes, now, you say if I don't vote, you want to send me, I need to pay this. Are you not treading on my rights? No. You see, that's why I said we are only looking at the punishment. But I Should might there be not. punishment with it? You see, I just told you, that's the only thing we understand in Nigeria. That's the only That's the only thing. You see, whoever, you see, that punishment will still not be enforced. There are so many things that are there in the Constitution, that are things that people do that is wrong. When it comes to enforcement, it's very weak. But instead of, I would have advised the legislator, instead of dwelling more on the punishment, why not you dwell or try to bring in incentive? Bring in incentive, not persuade. Nigeria cannot be persuaded. You see, on the days of election, the lots of big men will always sit at home and watch DSTV. No, sir, is it? They will not I go asked out a and question vote. you have not answered. I said, are you not intruding into my own privacy I'm by not. saying if I don't vote, you are taking me to court? That's why we call law. There are so many things I want to do on my own when I wake up this morning, for instance, but I can't do because of the law. There are so many people, that someone that will have offended you. You know, you think you have a right to, to reprimand such person, even in the public. But because of the law, you won't do it. Immediately becomes law. They are not trampling on anybody. We just fine tune it to make it a law. Immediately we make it a law. Every law cannot go down well with everyone. You know, there are laws that says you cannot intrude into the forest. There are laws that says you cannot kill certain animals. But to you, this is a meat. You want to kill it, but if you do that, you are working against the law. If we all agree that's a law, it is a law. But what the senior advocate, you see, the dimension the senior advocate brought into it, which is Sven Falana, those are the things I think we could equally look at. He said by introducing that law, we will be trampling on certain other laws. Now, for example, we borrowed democracy from the outside world, and the way they are practicing their voting. Now, in Nigeria, we choose a day. We have to go to somewhere to go and vote. Either the place is closer to you or not. Either you want to trek, there is no movement that day. And now you want to tell me that now that I have my polling unit at Adeyemi College of Education, and I relocated to South City. Now I have to leave South City because I want to vote for somebody that maybe will not even remember me. Trek down to that place. There is no provision from those people that says, okay, I have to vote. Now, so is it compelling it on me to vote, or making more provisions, or making it more easier for people to vote? For example, if I have the opportunity of, okay, going to my phone and saying, I have to vote, I can stay in the corner of my room to vote. But for all those ones, have they put those things in place before thinking of compelling? That's a very good question. I would have gotten there, but you took it out of my mouth. You see, before you introduce such law, you must have looked at the entire ecosystem of voting itself. You have to rejig it. There are so many things that are preventing Nigerians from going out to vote, starting from the voters' registration itself. You see, a lot of Nigerians are not even on that ballot. Most of the names on that ballot doesn't even exist any longer. Most of them have died. Most of them are not even existing. But because some community wants to increase the number of their voters, for certain reason, there was the whole entire they manipulated the whole entire system. That's when you were saying a certain time is producing more than 2,000 voters. And if you look at it, hardly really 600 people living in the entire small community. So that law, as much as I appreciate what they are trying to do, there are still lots to be done before that law will see the light of day. There's so many things, you see, and it's the word punishment itself. They should play down more on it. When you say you are going to punish somebody for not voting, how much of encouragement have you put in place? How much have you make it so easy? You don't have to vote in the whole day and declare public holiday. You can even vote for a complete 1 week, and you introduce more channels of voting. People could vote through mail, people could vote through we all have PV, what is it called now? So people could use all manners of technology to vote, and you use it in a week. So whoever doesn't do that in 1 week, then we know it's a deliberate attempt on his own.
And you don't have to go to a particular polling station to vote. You can vote in your office, you can vote anywhere you are, as far as you registered. So that technology will be driven. When you put all those things in place, that is when you can now start talk of punishment. And after putting all those in place, you now introduce incentive. Incentive in the sense that if you vote, you are opening up the space for government patronage. It's just like your tax system. With your tax, you can get a lot of incentive through banks, through so many things, through patronizing government. You can even call for tax rebate because you comply over certain years. Even at court, you can use your voting as a good Nigerian who have been consistent over years. Your lawyer could say, he's a good Nigerian over the years, he has been voting, and it could be part of what you make your plea. They will bring all these things. Even as a student, all these student loans, if you don't vote, you will not be able to access it. They put so many other incentives in place. It will encourage Nigerians to easily rush to the polling stations so that they will vote. You have to look at so many things. So there is this thing going on. There is this thing going on in the mind of almost all Nigerians, especially we women. They will just tell you, Shebo don't count. They really counting. Then the vote will start counting. So, and they, no, as a politician, are they really counting? Yeah, it does. It's not counting in the sense that the numbers are so low. So to us, it's more or less not counting. When you are expecting 70%, 100 people in your party, and you may do with 15, you will still go ahead with the party. And with what we are But going through in Nigeria, it's not what you do you expect. think this should be what the House should be passing now? It is. You see, when we are building a nation, we look at all the rules, all little things that we think doesn't count. The fulcrum of a democracy is the election. Yes, for them to punish us if we are not going to vote. You keep saying punishment. That's Yes, that's the way. way. That's the only thing you are looking at. You That's are not looking at the merit. Let's look more at the merit. Kóńgò gàrí ó nà ní lẹ́gba, kóńgò rẹsì ó ń gé ní jẹ, epo gan ni pé a ò ní jáde. Ṣé wá yẹ pé òfin lóòdìbò lọ́sẹ̀wọ̀n tí ò ló yẹ káwọn olófin wa máa ṣe báyìí? Àwọn ìyá àgbàlagbà tó ti darúgbó tó yẹ pé ibi tó ti ń dìbò jìnnà sílé ẹ̀ ṣe àwọn àtọ́yà lẹ́wọ̀n ni pé torí pé kò dìbò. Ẹ ṣe gan. Ṣé rí orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni ẹni tó bá ti pé 18 sí 100 ti ń bọ̀. Àwọn ìlú kan wà wọ́n á ní 18 to 65, wọ́n á ní 18 to 60 to 70. Ìdí ni pé wọ́n mọ̀ pé àwọn arúgbó yìí arúgbó ní ìgbọ́n ti wà sí náà kò mọ nǹkan kan tó ń ṣe. Ṣùgbọ́n lára àwọn arúgbó ọ̀nà ojú olórí wa. Irọ́ ṣe rí èèyàn tó bá ti wà sí náà ṣe rí gbogbo arúgbó kọ́ ló wà sí náà ẹlòmíì wà 90 ó sì pé torí ẹ̀ pé jù ọ̀rọ̀. Ẹ ń deprive ìyá arúgbó tó bá ṣì 90. Ẹ máa gbọ́ wọ́n fún wọn ní àwọn yẹn la máa wá sọ pé kò compulsory fún àní ní kọ́ má dìbò. Àwọn ìlú yẹn náà sọ pé kọ́ má dìbò wọ́n ní compulsory, that's the word, mandatory láti 18 sí 60 sí 65. Àwọn yòókù tó bá 120 olè wá dìbò dání ẹ bá gbé ṣùgbọ́n wọ́n mọ̀ pé wọ́n lè má lè ní agbára láti dìbò kó lọ́ fi ṣòfin yẹn. So òfin eléyìí náà ó gbọ́dọ̀ wó kọ́sà bá ní gbogbo wa ká wá dìbò á lè tiẹ̀ gé tiwa sí láti 18 sí 55 kọ́sà mọ̀ pé Nàìjíríà is a hajj dìbò ibi tí ìbò dẹ̀ pọ̀ sí jù náà 18 sí 55 tọmọ 18 sí 65 bá wá lóhùn òdìbò ìdí tí òfin dìbò àwọn aṣọ tó jẹ́ ọmọ iléèwé tó dẹ̀ ní nǹkan gbà lọ́wọ́ ìjọba bíi student loan ṣẹ́rí ìjọba ò lè máa fún wa ní nǹkan kan ká ní káwa náà máa contribute sí system. A bá ń wò pé kí ìjọba ìlú ní ìlú Nàìjíríà ní ìjọba kan ò lè wà ń bẹ̀ lálẹ́ pátápátá kó lọ́dún mẹ́jọ gbogbo nǹkan tá à ń ṣe kí Nàìjíríà lè dáa ni. Lódà kí Nàìjíríà lè dáa ni òfin tẹ́ ẹ fẹ́ ṣe yìí ibo ni lórọ̀kọ̀sùn. Àwọn mi ò ń ṣàṣòfin àwọn tó ń ṣòfin wọn fẹ́ ṣe tí àwọn aṣòfin fẹ́ ṣe ibo lórọ̀kọ̀sùn nínú bẹ̀ ta ni sọ pé àwa tá a fẹ́ dìbò ibi ìtẹ̀fìnilọ́kànbalẹ̀ ní pé káwé wọ̀nyí. Ẹ ṣe iṣẹ́ rí ìfinilọ́kànbalẹ̀ jù ṣe rí kì í ṣe pé ká dìbò lóòótọ́ bí ò bá ṣe pé a mọ ẹni tá a fẹ́ dìbò fún ẹni tí ò bá mọ ẹni tó fẹ́ dìbò fún ni kó sọ̀rọ̀ nù ní kó tó di pé ó lọ dìbò wàá mọ̀ pé ẹni báyìí báyìí ní local government yẹ ní state yẹ ní federal government ló wù ẹ́ kó mọ̀ pé òun ló lè ṣe dáadáa
kì í ṣe pé kákọ̀ lọ sọ̀bọ̀nù wípé èèyàn sọ̀bọ̀nù tábà mẹ́ta fẹ́ dìbò fún tábà dẹ̀ mẹ́ta fẹ́ dìbò fún ó ní ìdí nǹkan tá a fi fẹ́ràn ẹ̀ náà tá a fẹ́ dìbò fún ṣe rí tán bá ṣe olóòtú nǹkan tó máa ràn wá lọ́wọ́ ni ó ń tini lójú pé over 100 million voters àárín 20 million àwọn Ghana gan ní 7-8 million tí wọ́n tó 25 million kí ló wá dé a lè máa bá lọ báyìí. ní àṣewò kí ló wá dé yẹn ju pé aṣòfin ni tí ò dìbò kó lọ wẹ̀wọ̀n. Ó ní mo sọ fún yẹ́rí ẹ̀jẹ̀ sọ pé ẹ̀wọ̀n àyẹ̀já tẹ̀wọ̀n yẹn o ẹ̀wọ̀n yẹn wà bẹ́ẹ̀. tí wọ́n bá fi punishment sí àwọn èèyàn ní take it serious but punishment yẹn o èmi ń sọ èmi ń rọ̀ wọ́n o ṣẹ́rí àìmọye nǹkan tí a fi ń ṣẹ̀ sófin ní orílẹ̀-èdè Nàìjíríà ló bá di enforcement tó weak púpọ̀ àwọn àṣebáṣe ń sọ̀rọ̀ àwọn ọmọ igbó lọ́wọ́ tẹ bá dẹ̀ wọ́n mú openly ni o láì mọ̀ pé igbó mímu yìí ó lè mú ẹlẹ́nu ṣe wọn bọ́jọ́ tó bá ti ṣẹ̀ sófin ọba tó bá gbá ẹgbó lọ́wọ́ ẹ̀ wọ́n ti máa kà mọ́ ẹ̀sùn ẹ̀ ẹni tó bá ṣòfin ẹni tí ò bá lò ó enforcement are weak because èèyàn mélòó fẹ́ mú bọ́jọ́ tó bá ti ní ìkọ̀kan gbà lọ́wọ́ ìjọba tó jẹ́ pé tó wá ní pé kó mú evidence of voting ẹ wá tí ò bá ti sí ìwọ ni wàá mọ̀ pé ìwọ ni wàá kọ́ dé bólíbò lè tó ń bọ̀ next ìyẹn ní èmi rò bí ṣé àyè wà káàdìbò káyà ní fọ́tò tèmi kò sáàyè káyà ní electronic fọ́tò. system ṣé ní gbogbo kìnìún wọn ni mo sọ pé ṣé ní the entire ecosystem pọ̀ kọ́ tó ṣe máa put in place kì í ṣe election ilé tó ń bọ̀ náà ilé implement nǹkan tá a sọ kò ṣeé ṣe. gbogbo nǹkan tó máa put ẹsẹ̀ tá a bá fẹ́ tọra wa tó nìkan ṣẹ́rù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni. a ti lè ṣe láàrin tó bá ti dòfin báyìí ẹ̀ ní sọ pé kì í ṣe election voters registration yẹn tó bá dòfin kọ́ tí ẹni wọ́n bá bọ́ wọ́n ṣe ti ti ń kà kà wá báyìí. ṣe tó bá ti dòfin wọ́n á ṣe gbèsè gbẹ̀yìn wọn ò lè implement èèyàn bí ìlọ́fẹ́ gbèsè wọn. kí ló dé. a jẹ́ pé over 80 million Nigerians. nǹkan tí mo fẹ́ bèrè nìyẹn pé ṣé a ní ẹ̀wọ̀n tó máa gba gbogbo àwọn èèyàn tí ò ní dìbò náà ìgbà. ṣe mọ adájọ́ kan níbẹ̀ nípa máa dá gbogbo àwọn èèyàn padà. ìwé afẹ́ kó wọ́n sí. ẹni tó bá ti wo rẹ́kọ̀dì ẹ̀ kó dáa pé kò ṣe pé obìnrin ẹ̀ fílẹ̀ àwọn èèyàn á fìyàn ni ṣùgbọ́n kí là ń ṣe irú òun fún káàmù páàlì lè implement òun sọ pé ṣẹ́rí wọ́n ṣe ń debate ẹ̀ ni èyí tí mò ń sọ náà wọ́n ń gbọ́ èyí tí mò ń sọ wọ́n ń gbọ́ mo dẹ̀ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ló ti ń kọ ìwé sí wọn báyìí kì í ṣòfin tẹ́ ẹ̀kọ́ lè mú ọ̀nà surface kẹ́ ẹ sọ pé ó ti dòfin ẹni tí ò bá ti dòfin ẹni tó kó lọ ṣẹ̀wọ̀n ọdún oṣù mẹ́fà àbí kó san 100,000 naira kò lè ṣeé ṣe kò lè ká sòótọ́. tí a bá ti ní irú àwọn òfin wọ̀nyí wáyé ṣé kò ní máa jẹ́ kó jẹ́ pé ẹ mọ̀ ilé kan wà tá à ń pè máa dìbò kó síbẹ̀ gbogbo àwọn mo ti mọ̀ pé dandan mo gbọ́dọ̀ wá dìbò ṣé kò ní tún wá jẹ́ kí owó tí àwọn olóṣèlú wa yóò tún ná ṣé kò ní wá jẹ́ bẹ́ẹ̀ pé Káyọ̀dé èmi rèé o ṣọmọ lórúkọ mi orúkọ bẹ́ẹ̀ dìbò kó síbẹ̀ ṣé kò ní jẹ́ kí owó yẹn tún pọ̀ sí tí àwọn wọ̀nyẹn máa ná débi wípé tó bá ti dórí oyè padà wọ́n láwọn fẹ́ dọ́gbọ́n gbowó àwọn padà. wọ́n sọ fún yìí ṣé gbogbo nǹkan tó fi yẹn máa kásẹ̀ ẹ̀ lẹ̀ ni àwọn nǹkan state ẹ̀ ni merit ẹ̀ pọ̀ ju nǹkan tí merit ẹ̀ pọ̀ kan. nítorí pé olóṣèlú ní ẹgbẹ́ kò pé merit ẹ̀ pọ̀. ẹ ṣe àwò ẹja mọ merit tó wà ara bẹ́ẹ̀. merit bẹ́ẹ̀ lẹ́sẹ̀ sọ yìí pé ṣẹ́ni tó bá àwọn onígbà kan wà nípínlẹ̀ Ondo wá ní dìbò kó síbẹ̀ àwọn tó dìbò nípínlẹ̀ Ondo tó register is about close to 3 million àbí gbogbo àwọn tó máa ń dìbò wọn tó 400,000 500,000 ó sì láti fáwọn 400 500 kó kàn mú bí 200 plus sílẹ̀ 200,000 láti fún wọn nìkan ṣùgbọ́n tó bá rí 3 million èèyàn mélòó fẹ́ fún nìkan ó máa discourage politician àwọn tó ń fẹ́yàn lówó ẹja sọ̀rọ̀ ẹja ṣe àwò ẹlẹ́wọ̀n dé ṣe rí tó bá jẹ́ èmi tí mo wà nù yàrá mi orí íńtánẹ́ẹ̀tì máa ti dìbò tèmi mo lè fẹ́ gbowó wá báyìí èmi tí mo wà nù yàrá ilé mi tí mo ní a spread of 1 week tí mo jẹ́ pé mò ń gbé ní Alágbàká tí n bá lọ sí ọ́fíìsì ní Iléṣà road máa ti lọ dìbò o bá mọ ibi tí mò ń gbé o mọ ìgbà tí màá dìbò ni tó bá kọ̀ fún mi lówó kò tọ́ra ẹni ṣe rí àwọn èèyàn wa ní agbára wa wà láwọn àwọn èèyàn èyí tó bá rè pé ọjọ́ tí màá wá di gangan Saturday tí màá wá tò sórí ìlànà àti dìbò tèmi channels a máa fi dìbò á pọ̀ wọ́n á open up so many channels. ẹ̀sà kí ló dé tí so wọ́n àwọn tó ń fún yàn lówó channels mo ti ń sọ lọ mo sọ lọ mo sọ wọ́n fi pé kọ́kọ́ ń gbé òfin torí wọ́n mọ̀ pé àwọn àwò wípé ẹ̀rù ṣé òfin ló yẹ kó ṣáájú torí ọ̀rọ̀ tá à ń sọ yìí tá a bá wò dáadáa ẹ̀yin ẹ̀ ń sọ̀rọ̀
bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ bí olóṣèlú but a fẹ́ kí àwọn tí wọ́n wà ń gbòòrò tó jẹ́ ìyálọ́jà àwọn ẹran tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí gbogbo wa gbọ́ ni wípé bó o bá ti dìbò ẹ̀wọ̀n lọ́ọ́ nǹkan tí gbogbo èèyàn ń gbọ́ nílùú nìyẹn ṣé òfin ló yẹ kọ́kọ́ ṣe àbí ká kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ wá bí lè máa dìbò ní ìrọ̀rùn ní Nàìjíríà torí ẹ ti sọ lẹ́ẹ̀kan wẹ́rẹ́ pé tán bá tiẹ̀ ṣòfin eléyìí kò lè bá ìbò tó ń bọ̀ tí ẹni oníbò eléyìí tó ń bọ̀ bá ní kò bá tóun ṣé àwọn tó wà wájú là ń ṣòfin yẹn sílẹ̀ ìdè kí ló dé tí òfin ní bá eléyìí tó ń bọ̀ yìí torí wípé á ti yá sí àárín ibẹ̀ ṣé ìyẹn ló yẹ ká kọ́kọ́ ṣe àbí ká kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ wá báwo la ṣe lè dìbò míì bóyá kẹ̀kẹ́ tún dán wa wò pé ẹja gba ọ̀nà báyìí láti dìbò bóyá ó lè rọ̀ wá lọ́wọ́. ṣe rí àwọn tó gbé bíìlì wá mo lérò ní o gbogbo nǹkan tí mo ń sọ yìí láti wà ní bíìlì mo ṣe mọ àwọn press sensational news èyí tó bá fẹ́ káwọn èèyàn gbọ́ àwọn máa mú mẹ́ wọ́n dẹ̀ ṣe ń debate ẹ̀ contribution ṣe máa wá láti ọ̀dọ̀ all members òfin yẹn ò tí ì di law tó bá jọ ti di law sí làwọn máa sọ ìtẹ̀ ń sọ yìí tó bá jọ ti di law làwọn kan á máa criticize ẹ̀ ṣùgbọ́n sì gbogbo nǹkan tá a bá sọ advisory role là ń ṣe advice tí ò bá sí nínú òfin yẹn kán tètè máa rò kì í ṣe punishment ló yẹ kó ṣíwájú tí ò bá ṣe incentive kì í dẹ̀ ń ṣe incentive tí ò bá ń ṣe pé process of voting oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ gbé sí gbòkó mo sọ pé òfin yẹn ò tí ì lè tètè yá báyìí nítorí pé kò tí ì lè yá báyìí nítorí tá a bá wo gbogbo wọn tó máa ṣe àfi tá a bá máa tọ́ra wọn sọ pé wọ́n á ṣe ní election tó ń bọ̀ gbogbo wọn tó máa put in place pọ̀ voters registration for instance ẹ máa digitalize ẹ̀ tẹ́ ẹ bá digitalize ẹ̀ àwọn orúkọ tí ò yẹ kókó wà bẹ́ẹ̀ mú amú. àwọn kó má ti kú ti pẹ́. bẹ́ẹ̀ kí ẹ ṣe àwọn tó kú ó bá tẹ̀ kí àwọn tó kú a mọ̀ pé ó ti kú a mọ̀ pé kò ní dìde láti wá dìbò ṣùgbọ́n ṣe rí àwọn orúkọ kan wà níbẹ̀ tí ò ṣorúkọ tó kọ̀ duplicate orúkọ oríṣiríṣi báwo lè ṣe sọ pé ìlú kan ní state kan ní 3 million àwọn tó ń jáde ní 400,000. ṣé ẹ rò pé àsìkò tí wọ́n fi lẹ̀ láti dìbò nígbà tó bá ti di pé ò dìbò ò fẹ́ wẹ̀wọ̀n ṣe pásítọ̀ tí wọ́n fi sílẹ̀ láti dìbò yẹn ẹ rò pé ó máa tó. pé ṣe mọ̀ wípé ọjọ́ kan la fi ń dìbò ní Nàìjíríà. òun náà mo ti sọ mọ́rọ̀ pé ọjọ́ ẹ ṣe gan ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn yẹn ni mo ti sọ mo dẹ̀ ti sọ tẹ́yẹ̀ ọjọ́ kan ò tó má jà tọ́ra wa. Nàìjíríà á tóbi. Nàìjíríà tóbi. tí gbogbo wa bá jáde lọ dìbò. problem wa dẹ̀ pọ̀ Amẹ́ríkà gan tó ní technology tó lóríṣiríṣi state mi bí 1 week plus èmi a whole month wọ́n fi ń dìbò ká mọ̀ sọ pé àwa tí a ní gbogbo wa drive kíní wo ìbò wa pẹ̀lú technology. ó dà tó bá ti ṣe wá é ṣàkíyèsí pé àwọn tí ń dìbò àwọn tó lè kọ tó lè kà ní àwọn tó mọ̀ ní sábà dìbò bẹ́ẹ̀ni ṣé àwọn tó wà ní yàkú tó jẹ́ pé wọ́n jáde yẹn. ó náà mo sọ yìí ṣé àwọn tó máa ṣe sófin àwọn tó máa ṣe sófin yìí gan-an mo sọ fún nígbà kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ààrẹ kan fẹ́ ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà kò rẹ́jísítà ìṣe nígbà Abíọ́lá opponent ò rẹ́jísítà ó dẹ̀ mọ̀ pé ìdíjú ló máa bọ́ sí fún un so ó wá ti lọ káwọn èrò sí polling unit ẹ̀ ibi tó rò ó ti kọ́ bó ṣe ń bọ̀ bá wàhálà wá jẹ́lẹ̀ wá nítorí ẹ̀ ló fi padà sí ipò rẹ́jísítà yìí ṣe rí àwọn elite wa wọn kì í kà á kún wọ́n máa rí pé ṣé àwọn common man ní pé they are not common láti lọ tò láti lọ rẹ́jísítà máa bí wọn ẹ̀ẹ́dẹ̀ ní bí wọn ẹ̀ẹ́ní sọ pé ó ṣe rí bẹ́ẹ̀ lóòótọ́ yá sóòótọ́ ṣẹ̀rí all animals are equal lóòótọ́ pọ̀ wọ́n àmọ́ equal ẹ̀ lè expect èèyàn tó ti ṣe gómìnà rí kó lọ máa tò sí àgbègbè kó lọ tò gbogbo èèyàn ló ń gba visa bọ̀ tó tún ní bọ́n ṣe ń fáwọn èèyàn visa mo sọ pé tó bá ní bọ́n ṣe lè ṣe tó jẹ́ pé technology á drive ìdíní wọ̀nyí tí n bá ti lè put gbogbo data ní everything sim system á register ní automatically. ṣe é túrò débi wípé ní ọ̀pọ̀ ìgbà a máa fẹ́ dìbò ní Àkúrẹ́ o ohun èlò ìbò tí ì dé ètò ìṣẹ́gun ó wà lọ́nà. gbogbo wọn yẹn ló máa kásẹ̀ ńlẹ̀ ẹ̀rí ó sọ pé tó gbogbo. àṣekọ́ kásẹ̀ ńlẹ̀ lọ jẹ́rí òfin yìí náà ló jẹ́rí òfin yìí náà ó máa encompass gbogbo ẹ̀ mo sọ pé wọ́n ti lè implement ẹ̀ lè tó ń bọ̀ yìí òfin máa jẹ́ kí new electoral wọ́n enhance new electoral law wa tó jẹ́ pé in a way tó jẹ́ pé ó máa involve technology ṣẹ́rí gbogbo bíbá gbogbo tá a lò yìí kó tiẹ̀ tí sí inú ìwé òfin administrative criminal policy làwọn INEC fi ṣe ṣé ẹ tún. pé kó lè kó tí sí gbogbo àwọn asọ́dòfin
wọ́n lè introduce new technology at every given time láti fi enhance voting system wa tó bá ti dòfin òun ni irú òfin ilé àṣẹ wa ṣẹlẹ̀ mo dẹ̀ fẹ́ nílò ẹ̀ mo fẹ́ rọ̀ yín ṣẹ́rí tó bá ṣe bá a ṣe sọ fún pé ṣe yìí kò sẹ́ni tí ò ní kù láti dìbò ṣẹ́rí tó bá ṣe president Nàìjíríà gbogbo àmọ̀ kò ló wọlé Amẹ́ríkà bá dìbò báyìí tó wọ́n pẹ́ gbà ló wọlé àbí pé wọn kì í jiyàn. nǹkan míì tí mo fẹ́ kẹ́ tún yẹ̀ wò ní wípé ṣé mo pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà à ń lo party system àbí APC PDP LP nìkan nígbà míì àwọn pátì tó máa ń mú àwọn èèyàn sọ pé chioma ní kẹ́ ẹni kó lọ ṣojú fún wa ó lè ṣe ohun tó jẹ́ wípé bóyá kò bá àwọn èèyàn lára mu ó dẹ̀ lè ṣe pé bóyá kàn ju méjì lọ èkejì kẹrẹ̀ẹ́rẹ́ mo wò pé nǹkan tó ṣe gan tẹ́ mi lọ́rùn pátì eléyìí tí wọ́n dẹ̀ tún wá ní dandan ìwọ ni kó tún lọ ṣojú wa eléyìí iṣẹ́ ló ṣó yẹ kẹ́gbẹ́ nìyí kò wú láàrin àwọn méjèèjì kò tiẹ̀ sẹ́ni tí mo wò wípé àwọn méjèèjì kò sí ibi tí mo yẹ kí n tẹ̀ka mi sí kàkà bẹ́ẹ̀ mo dẹ̀ ní ẹ̀wọ́ fún torí pé àwọn méjì yìí kò wù mí kò dẹ̀ sí kẹta ọmọ nítorí ní Nàìjíríà lọ́wọ́ tá à ń ṣe kò sí kẹta síbẹ̀ kò dẹ̀ sí kẹta ọmọ mo wá wò pé kàkà kí n lọ tí màá fi dìbò fẹ́ni tọkàn mi ò fẹ́ ẹ̀jẹ̀ dúró jẹ́jẹ́ torí pé kí n má ẹ̀tún wá ní dandan o pé kò fi omú mi. ṣe rí gbogbo nǹkan yìí gbogbo ẹ̀ náà la máa yọ pátápátá ṣe rí ibi tí òdòdó ti máa ń bẹ̀rẹ̀ náà ní primary ẹgbẹ́ kọ̀ọ̀kan àwọn tó ń gbé sí dìde àwọn godfather àwọn alágbára ẹgbẹ́ àwọn onígbẹ̀lú bíi tí ò qualify dìde a máa wá change ẹ̀ àwọn aráàlú ló máa yan ló máa ṣe ètò primary bó ṣe ń ṣe lamẹ́ríkà nìyẹn ẹni ṣó ṣe é ṣe àwọn nǹkan míì tó bá sọ àwọn èèyàn ní ṣó ṣe é ṣe ni kò sí nǹkan kan tí ò ṣe ẹ máa gbọ́ ṣe rí pátì á ṣe framework wọn sílẹ̀ ẹ lọ ra tíkẹ́ẹ̀tì wọn kò tó bá ti di drawing INEC náà máa ń supervise fún primary wọ́n wá yan àwọn aráàlú láti lọ dìbò ṣe rí lamẹ́ríkà àwọn kan sọ pé I'm Democrat I'm independent and Republican olúkálùkù àti ní ẹgbẹ́ tó faramọ́ a lè ṣe tiwa bẹ́ẹ̀ a lè má ṣe bẹ́ẹ̀ a ní lè ṣe tiwa bẹ́ẹ̀ nítorí pé bíbá yìí wà sensitive a little bit but tó bá ti dijọ́ ìbò primary àwa announce ẹ̀ fún gbogbo àwọn èèyàn olúkálùkù àwa lọ yan ọmọ yìí tó fẹ́ ní PDP níjọ́tọ̀ APC náà a tún lọ yan ní APC kẹ́rin àwọn tó bá jáde yẹn àwọn ló máa determine ẹni tó máa lọ fún general election àwa di pé láti bẹ̀rẹ̀ làwọn aráàlú wọ́n ti ń yan èèyàn tó bá wá ti wá gba tíkẹ́ẹ̀tì APC ó gba ti PDP wọ́n á ti wá lọ ṣe general election àwọn aráàlú kan náà ètò tó máa yàn kò wá ní sí àwọn agbára táwọn kan ní pé. sẹ́yìn náà mọ̀ pa àwọn kan lágbára tán sọ pé àfẹ́mi lálá. kò síbi tágbára táwọn èèyàn ti ń lo agbára iléeṣẹ́ yìí nǹkan kí àwọn kan fi tó lè lo agbára ní agbára gbogbo bí ló wà wọ́n gbọ́dọ̀ check àwọn agbára wọn yẹn agbára tí wọ́n bá ti check òun ló máa abuse kò sí nǹkan tó ràn pẹ̀lú agbára but tí ò bá ti sí pé àgbéyẹ̀wò check and balance ẹni à ń ṣì lò that is the truth tí ò bá sí pòfin wà àwọn kan á ti sọ èèyàn dẹrú ìlú òfin wọn yẹn ló máa check. ẹ gbọ́ sà torí èmi tó kàn mí jù ni pé ó yẹ ká lè dìbò rọrùn kó má sí pé mi ò dìbò mo dáràn ẹni tó ní lọ́kàn pé mo fẹ́ dìbò jọjọ tó ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe láti dìbò ó wá jí láàárọ̀ ọjọ́ yẹn ara kò wá gbé wọn àbí kó gbé dìgbàdìgbà ó yá nílé ìwòsàn nítorí pé ara kò gbé ṣé adẹ̀ ti ṣòfin ṣé kò yẹ ká wo bì wọ́n yẹn ẹni tó wà nílé ìwòsàn lásìkò tá a ní ká dìbò ó ti wà nílé ìwòsàn lásìkò tó ní ká dìbò òfin dẹ̀ ti wà pé ó dìbò ó rẹ́wọ̀n pé kí ló dé tá a wo àwọn nǹkan wọ̀nyí àti ń kà á nípele kejì báyìí nílé ìgbìmọ̀ aṣòfin. ẹ ṣe ṣẹlẹ̀ tó wà ní ìdúró àsọyìn tí ara ò gbé yìí mo fẹ́ fi dá yín lójú pé tọ́ba ní kó wá gbowó tọ́ba ní kó wá gbowó nìkan fún àmọ̀ bá ṣe gbé. lẹ́nu tó ń gbé láàárọ̀ ọjọ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ máa fún mi ní àyè ẹ jọ ẹ máa fún mi ní àyè tẹ́ ẹ bá ti jẹ́ ẹ bèrè ọ̀rọ̀ mi ni ẹ jẹ́ ọ̀rọ̀ dáhùn. mo kàn fi yẹn kọ́kọ́ ṣe example ni a ní báwọn ẹbí ẹ̀ bí wọ́n á ṣe gbé tí wọ́n á mọ̀ bóyá kó pè mí o àbí kán kọ́kọ́ lọ represent in proxy ni o láti gbowó tí mo sọ yìí ṣẹlẹ̀ dáìsàn ń ṣe
láti láì tí ò ní reason láti dìbò ẹni yẹn àmọ́ tó bá ṣì wà ní that voting range yá 18 to 60 or whatever á nídìí kẹ́rí gbogbo nǹkan ló nídìí tó bá ti pòfin owó òfin fẹ́ gbé a wá sọ ọjọ́ báyìí kan báyìí ló ṣẹlẹ̀ ní báyìí nígbà mi tó bá wọ pé èèyàn jalè ibì kan tó bá kó wọn síbẹ̀ wọn ní evidence tí òfin síbẹ̀ tó bá ti present ẹ̀ kò síbẹ̀ náà ni a ní tìtorí pé kò dìbò ká má fi fún lẹ́tọ̀ọ́ ẹ̀ àbí ká fi torí yẹn gbé sẹ́wọ̀n gbogbo nǹkan ló ní pleading ẹ̀sùn téèyàn ò ṣe wọn wá lè kà á mọ́ ṣùgbọ́n èmi ń fi àkọ́kọ́ tí mo sọ pé tó bá ní kó wá gba nǹkan yẹn wọ́n á mọ̀ wọ́n ṣe gbé débẹ̀ mo sọ pé ṣé rí àwọn àìsàn kan wà táwọn èèyàn mi lè fi kẹ́wọ́ báwo pé òun ò lọ ṣùgbọ́n tó bá mọ̀ pé òun lé contract ìjọba àbí tó bá mọ̀ pé òun fẹ́ gba student loan àbí tó bá mọ̀ pé òun lè lo ìbò yẹn láti fi appeal fún àwọn kankan gba ẹ̀tọ́ kan lọ́wọ́ ìjọba á wá bí wọ́n ṣe di ọba sọ̀tọ̀. lẹ́ni tó jí láàárọ̀ ẹ̀ṣọ́ sọ pé àìsàn ṣé àìsàn pé oríṣiríṣi ẹni tó jí láàárọ̀ tí bá sọ fún yín pé láwọn aráalé ẹ̀ gbé tí bá sọ pé kán fi ẹni tí ó máa ṣàìsàn lẹ̀ gbogbo èèyàn ló máa ṣàìsàn níjọ́ election gbogbo àwọn ṣùgbọ́n ṣe rí àìsàn tí à ń sọ yìí ó mú sọ pé ṣe rí enforcement máa reduce ẹ̀ ṣe rí enforcement kò ní enforcement kan ló máa jẹ́ kókó bí o bá ṣe àwọn kan ló máa incentivize issue yẹn tó jẹ́ pé tó mọ nǹkan tó máa gbà. ní ọ̀pọ̀lọpọ̀ ìṣe punishment ẹ má jẹ́ ká raise punishment yẹn mo dẹ̀ mọ̀ pé tó bá ti dìgbà tó máa debate yẹn ó máa reduce punishment they should be talking more about incentive ṣùgbọ́n ṣe mọ àwọn Nàìjíríà àwọn orílẹ̀-èdè àwọn èèyàn wa kọ̀rọ̀ tó ká wọn lá tó bá jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ yẹn sí mo ṣọ́ọ̀ pé kì ní wà bí lọ́jọ́ òní tó jẹ́ incentive ni wọ́n sọ̀rọ̀ pa pé tó bá ti dìbò wá fún nǹkan bá fún ẹ nípè ní torí pé kò ní ká àwọn èèyàn lára nítorí ẹ mọ̀ kó máa dùn àwọn aráàlú lẹ fi pè ní sọ̀rọ̀ ká wá dá sí èmi ò dẹ̀ ní débí kí wọ́n máa purọ́ ṣe rí Nàìjíríà kó tí gbogbo tá a mọ̀ ojú pé punishment tíjọba bá ti sọ pé èèyàn mẹ́rin lọ́tì nàdọ́gba tó mú èèyàn mẹ́rin lọ́tì nàdọ́gba tó mú oríṣiríṣi ẹ̀sùn táwọn èèyàn ń ṣe wà tó ọ̀nà wọn lẹ́ba ṣùgbọ́n tó bá ti dé ojú wọn fọwọ́ bò wọn fọwọ́ bò lọ́kọ̀ tìyàwó ń jà ọkọ náà ìyàwó ẹni wọn fọwọ́ bò ìyàwó lọ fẹjọ́ sùn ní police station àwọn ọlọ́pàá sọ pé talẹ́ ní oníyàwó my husband àwọn ọlọ́pàá ló máa dá padà gan ṣùgbọ́n tó bá jẹ́ pé tó bá jókòó lọ nà tó lọ nà kú ọlọ́pàá gan ló máa lọ àrẹ́sẹ̀ yìí òun mo sọ yín pé ṣe rí àwọn ọ̀rọ̀ yẹn á débì kan tó jẹ́ pé punishment kan la máa wò àti ẹ̀mí rántí punishment wọ́n sì gbogbo mọ̀ pé punishment ni pé kò ná obìnrin báyìí kò ná ìyàwó ẹ̀ á ní ìyàwó mi ìfọ̀ ọmọ gan kò ná ṣèṣe ẹlòmíì ò mọ̀ òfin lẹ́wà ṣùgbọ́n ọjọ́ tó bá ti ná ọmọ ẹ̀ tójú ẹ̀ gbó àbí torí ẹ̀ gbó ìgbà ńlá mọ̀ gáà òfin tẹ̀ wà pẹ̀lú ìwọ̀n sọ ṣẹ́ni tó bá ti dìgbà ìbò yìí àwọn tí ò máa dìbò kò sí nǹkan tó máa fi wọ́n ṣe tó bẹ́ẹ̀ yìí bẹ́ẹ̀ lọ fẹ́ fi gbé yín lójú ṣùgbọ́n ọjọ́ tó bá mọ̀ pé òun béèrè fún nǹkan lọ́ máa rí fáàsì àwọn ẹ̀sùn kan téèyàn wà tó ti ṣe tó máa rí fáàsì wà tó fún ní fún promotion. ẹ sọ lẹ́ẹ̀kan pé ó ní àwọn nǹkan tó yẹ kán ti put in place kó tó di wípé wọ́n ti ẹ̀fẹ̀ gbé ìgbésẹ̀ ìlú òfin bíi eléyìí bí ká ti sọ pé nǹkan báyìí ló yẹ ká ti kọ́kọ́ wò ẹ má gbàgbé orílẹ̀-èdè kan ẹni nígbà yẹ subsidy dédé lọ fò wọ́n wò ó bóyá pé ó yẹ ká put àwọn kankan in place tó máa lè ṣe jẹ́ kó soft landing fún àwọn ènìyàn tí gbogbo ẹ̀ ṣé kì í ṣe pé bó ṣe ń ba lọ náà lélẹ́yìí tí wọ́n ní put àwọn nǹkan in place tí òfin yẹn kàn máa dédé jáde ládẹ̀ sọ wípé òfin náà ni torí subsidy wa àfaramọ́ náà ni adẹ̀ fọwọ́ra gbé. ẹ̀yin lẹ sọ̀rọ̀ lọ sí subsidy o. mo kàn fi ṣe example. ẹ bá fẹ́ kí n sọ example yẹn yàtọ̀ sílẹ̀ ó yàtọ̀ lọ́nà ó pọ̀ ó yàtọ̀ ṣe rí lè òfin la ṣe fẹ́ ṣe rọrọ subsidy yẹn fẹ́ báyìí Nàìjíríà jẹ́ ọjọ́ iwájú wa àti jẹ́ sílẹ̀ lónìí ẹ máa ní sukùl kí ló fẹ́ báyìí Nàìjíríà òfin kan fẹ́ tún nǹkan ṣe ṣé ó dàbí pé gbogbo wọn tí mo sọ lọ́dọ̀ ẹ tẹ̀lé mi o àjọ tẹ̀lé mi lọ́ba ń tẹ̀lé mi àwọn sọ̀rọ̀ bí aráàlú àwọn ọ̀gá ó ní mo sọ fún yín sẹ́ẹ̀ mo ti sọ fún yín òfin yẹn ò ní títì tó fi fẹ́ gbùyàn jẹ kí lájú mo tó fẹ́ sọ mo ní òfin yẹn máa wà òfin yẹn bá dàbí incentive ni káwọn èèyàn fi lọ dìbò ṣe rí kò sí adájọ́ tó fẹ́ sọ pé ó dìbò òun fẹ́ gbé ẹsẹ̀ wọn òfin yẹn bá tiẹ̀ wà àmọ́ yóò òfin tó wà tí wọ́n implement enforcement are weak fún àwọn olówó nìyẹn o ṣùgbọ́n ṣe rí tẹ́ bá ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan òun ló máa fi visit òfin yẹn ọjọ́ bàbá àgbọ̀ kò dìbò ṣé láwọn kọ́kọ́ wà táwọn èèyàn máa ń ṣe tó ń fojú fò ọjọ́ tó bá ti wá ṣe nǹkan tó lágbára tó wá ń béèrè fún pé kán béèrè
wọ́n á máa rìfà sí nǹkan tó ṣe níjọ́ kìíní àná tí ò gbé ẹsẹ̀ wọn wọ́n á máa rìfà wọn nítorí yẹn kó má fún ẹ ní béèrè tó bá mọ̀ pé nítorí pé kó má fún ẹ ní béèrè pé òun ṣe ọmọ orílẹ̀-èdè ò ṣe bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa ìwọ fún wa mọ̀ pé àwọn kìíní wọ̀nyẹn ò ní ṣe àìmọ̀ ìjọ tó bá máa ṣe ní àwọn òfin àwọn olóbó ṣe máa rí nìyẹn because àwọn tó máa mú àpọ̀ àwọn tó máa mú bẹ́ẹ̀ ni kó tẹ̀ ṣe pọ̀ sí yẹn gẹ̀ẹ́tì á tún máa reduce with time because lóòótọ́ ìlú mìíràn sọ pé kí ló ń fẹ́ ṣe pẹ̀lú ìjọba òun ò ní jẹ́ kankan gbà lọ́wọ́ ìjọba òun ò ní kankan ìjọba wa wò pọ́ mọ́ fẹ́ gba student loan àwa ní kí bàbá ẹ̀ wá sá ọmọ ẹ̀ bá fẹ́ ṣe jam bẹ́ẹ̀ ni ara requirement tó wà àwa rí pé wọ́n béèrè fún voting wọ́n fẹ́ evidence pé òun dìbò in the last 2 presidential elections ọ̀tẹ̀ ní pé tí àwọn ní 2. ẹ wo bá a ṣe máa ọwọ́ òbí àpò ní lọ́jọ́ lọ́jọ́ kí wá ní àmọ̀ràn yín fún àwa kòlàkòṣàgbé kò léèyàn òkè àwa tá a wà láàrin. orí òfin ò lè mú gbogbo èèyàn. òfin ò lè mú gbogbo èèyàn. gbogbo èèyàn ló máa mú ṣe rí àwọn tó máa mú gan làwọn tó wà lókè mo fi yẹ ẹja ṣe àwòrán àwọn tó máa mú ṣe rí the low trodden people have always been faithful about this country. Àwọn gan lọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí kó nínú òjò ní gbogbo àlọ́ dìbò wá tó ìlà á lọ báyìí wọ́n máa wọ pé tóun ò bá dì í ipò ní ẹ̀tọ́ kan tóun á miss àwọn gan bó ti mi àwọn tá à ń sọ yìí the elite àwọn ló ń jòkó sílé àwa yà yín lẹ́nu pé ìjọ tẹ bá máa dìbò tẹ bá wọ ẹ̀yìn yín multimillionaire kan ló wà lẹ́yìn yín tóun náà tó fẹ́ dì tẹ bá wọ èyí tó wà lẹ́yìn ẹ̀ one big time politician ló máa wà lẹ́yìn ẹ̀ tó ti rìtáyà gbogbo wá di àwọn àtọ̀ àti ìdìbò àwọn ló máa mú kì í ṣe àwọn aráàlú tó ti ń dìbò àwọn aráàlú ló ń dìbò. àwọn tó fẹ́ bá ti bá wa wo àwọn òfin yẹn náà ẹ tún máa fi ọ̀rọ̀ security sí o torí ẹlòmíì èrò olówó tó ń sọ yẹn ẹ̀wọ̀n pé ọgbọ́n ní olówó fi ń sá fún màlúù olówó tẹ̀ ń sọ yẹn àwọn wàhálà pé àdébẹ̀ kan dédé fọ́gò àdébẹ̀ kan dédé wá fẹ́ gbà kó sínú pé àní sí pé àní ìwò yìí lọ́jọ́ owó sọ pé àwọn kọ́kọ́ tá nǹkan tá a máa ṣe pọ̀ sẹ́ẹ̀ kí n ṣe ọjọ́ kan la máa dìbò mọ́ kìdẹ́ ṣe pé tá a bá tò bí a bá ṣe tò sí la ṣe máa dìbò oríṣiríṣi ọ̀nà tá a máa gbà dìbò á wá pọ̀ voting in proxy oríṣiríṣi á pọ̀ àdìbò lọ́jọ́ kan àmì àdìbò lọ́jọ́ kan wọ́n má pè sílẹ̀ tábà wá dì ní gbogbo ọ̀sẹ̀ ńkọ́. tábà dì ní gbogbo ọ̀sẹ̀ tó bá jẹ́ pé àdílẹ̀ méjì tó jẹ́ pé voting ti yẹn gan ló count ibo ní ipò táwọn wá gangan nìyẹn adúpẹ́ orílẹ̀-èdè Nàìjíríà dìbò. adúpẹ́ ó wù ní ká jẹran pẹ̀lẹ́ ṣùgbọ́n òfò ọ̀fun ò jẹ́ káyọ̀dé torí tí n bá ṣì ní kí n máa béèrè àwọn ìbéèrè àwọn nǹkan ṣì ń jẹ adúpẹ́ lọ́wọ́ APC chairman publicity wa tí wọ́n wá sórí ètò yìí wọ́n try ìbá ọ̀gá ìkò síbi tẹ́tí mú báyìí yọ̀yọ̀. àwọn àmì yọ iṣẹ́ wọn nù. owó tó ò pé ní òótọ́ ọjọ́ níbi òótọ́ ìjọ ní kan. ó dẹ́ ní bá lu tó ń lurin lójú kan olóhùn tó ń wá ẹ̀sọ́ fàdìyẹ tó ń yẹlẹ̀ olóhùn tó ń wá o akùkọ gàgàrà ó jẹ́ kí kékeré ó kọ lágbára Ọlọ́run gbà tí èso gbìn á tún máa pàdé lọ́jọ́ mẹ́jọ ẹ pè lóko tí bàbá sọ mí Káyọ̀dé Ọlọ́run. Hold on, let's go over there. We are not yet going.